tá a wà iná ń pè ní orílẹ̀ Ijoko ní ìpínlẹ̀ Ogun. Níbẹ̀ la wà báyìí gẹ́gẹ́ bá a ṣe sọ fún yín lẹ́ẹ̀kan pé Ntabo wọ́n ní Ntabo la wà yìí ní ìpínlẹ̀ Ogun ní Ijoko. Ibẹ̀ la wà báyìí bá a ṣe sọ fún yín lẹ́ẹ̀kan wípé a fẹ́ jáde káàkiri nítorí pé àwọn kan wà níta tó jẹ́ pé kọ́lọ́run ṣàánú wọn. Gbogbo wa náà la nídìí ìrànlọ́wọ́ tó jẹ́ pé wọ́n nídìí ìrànlọ́wọ́. Kẹ́yìn èèyàn tí ẹ bá mọ̀ yìí pé ẹ ní agbára àti bá wa ran àwọn èèyàn yìí lọ́wọ́ kẹ́ ẹ bá wa jáde láti dìde ìrànlọ́wọ́ sí gbogbo wọn. Ọlọ́run á ran gbogbo wa lọ́wọ́ o. Àwọn èèyàn tó ní nǹkan tó lè ṣe fún yín lórí ètò yìí ẹ tún dárúkọ yín lẹ́ẹ̀kan sí àti pé bó la ti lè rí yín tán bá ní ká wá yín wá. Orúkọ mi ni Musa. Ibi ìbàyìí náà ni mo ń gbà. Kí ló orúkọ àdúgbò tá a wà yìí? Àdúgbò ní Ntabo. Ní orílẹ̀ Ntabo. Bẹ́ẹ̀ ní Ijoko. Bẹ́ẹ̀ ní Ijoko. Ogun State. Bẹ́ẹ̀ ni. Ẹ ṣé àdúgbò. Àwọn nǹkan tí mo nídìí ilé. Okay. Ilé gbígbé. Ibo lẹ ń gbé gangan báyìí? Àti nǹkan tí màá máa jẹ ibi ni mo ń gbé. Ẹ manage ń bẹ́ẹ̀ ni. Mo manage. Ẹ nídìí ilé gbígbé àti nǹkan tẹ́ máa máa jẹ. Ṣé ẹ ti níyàwó? Mo ti níyàwó. Ẹ ti ṣe lọ́mọ? Bẹ́ẹ̀ ni. Àwọn ọmọ mélòó? Ẹyọ̀kan. Bẹ́ẹ̀. Ọlọ́run á dá sí. Ẹ nídìí ilé gbígbé àti nǹkan tẹ́ máa jẹ. Tán bá rí nǹkan tẹ́ lè máa fi pawọ́ dà. Bẹ́ẹ̀ ni. Bóyá ṣọ́ọ̀bù kékeré kan náà. Bẹ́ẹ̀ ni Ọlọ́run á ràn wá lọ́wọ́. Ó dáa. Ẹ ṣé àdúpẹ́. Ntabo ni a wà báyìí ní Ijoko ní ìpínlẹ̀ Ogun State òun la wà báyìí. Bàbá wa tá a wà ní ọ̀dọ̀ wọn wọ́n náwọn nídìí ilé táwọn lè máa gbé. Wọ́n náwọn ti níyàwó pẹ̀lú ọmọ kan páwọn nídìí ilé táwọn lè máa gbé. Ọlọ́run á ràn wá lọ́wọ́. Á kàn sí bó ṣe bá ṣe máa jẹ́. Ẹ ṣé àdúpẹ́. Ẹ ṣé. Màmá tí ẹ ń wojú wọn tán wà ń bí báyìí gbogbo wọn pátápátá ni opó ni wọ́n. Kọ́lọ́run bá wa ṣàánú fún wọn, kọ́lọ́run dúró tì wọ́n. Gbogbo wọn pátá náà nídìí ìrànlọ́wọ́, kọ́lọ́run ṣàánú wa lórílẹ̀‐èdè yìí. Látìgbà tí àwọn dádì wọn tó ti fi wọ́n sílẹ̀ gbogbo wọn náà pátápátá náà ní ọmọ tí wọ́n ń gbé ní ọ̀dọ̀ wọn. Ẹ jẹ́ ká bá ìkan nínú àwọn màmá ká bá wọn sọ̀rọ̀ ká gbọ́ nǹkan ọ̀rọ̀ lẹ́nu wọn. Ẹ káàsán màmá. Ẹ ṣé o. Ẹ ra mà. Ojú òní sí yín. Màmá yẹn bá wa kí gbogbo ará ilé tó ń wò yín. Ẹ ṣé o, adúpẹ́ o, gbogbo ojúlùmọ̀ tó ń wò wá. Ẹ ṣé adúpẹ́ o. Ẹ ra mà. Ẹ dárúkọ yín fún lé mà. Èmi ni Fọlákẹ́ ìyàwó Tìjàní. Ibo la wà yìí gangan? Orílẹ̀ Ntabo òun lẹ wà nílùú Ijoko. Nílùú Ijoko. Ilẹ̀ la wà yìí. Ẹ ṣé kí lẹ fẹ́ sọ fáwọn èèyàn wa? Tí mo fẹ́ sọ fún wọn ni pé wọ́n ṣe wọ́n kọ́ ìfọmọ èèyàn ṣe wọ́n ṣe Olúwa wà pẹ̀lú wọn Ọlọ́run á dúró tì wọ́n Olúwa ràn wọ́n lọ́wọ́. Ẹ ṣé màmá ẹ dúpẹ́ lọ́wọ́ iléeṣẹ́ Asa Ati Ise Yoruba. Ẹ bá wa kọ́kọ́ dúpẹ́ lọ́wọ́ wọn náà. Ẹ ṣé adúpẹ́ o. Èmi Fọlákẹ́ ìyàwó Tìjàní èmi ni mò ń dúpẹ́ lọ́wọ́ yín. Ẹ ṣé Asa Ati Ise Yoruba. Ẹ ṣé adúpẹ́ Olúwa kún yín lọ́wọ́ Ọlọ́run á ràn yín lọ́wọ́ Olúwa á dúró tì yín o. Ẹ̀mí yóò ní sákun lójijì o ẹni dààmú o ọmọ yín náà ní rí wàhálà he o. Ẹ ṣé adúpẹ́ màmá lórí eléyìí tẹ́ ẹ sọ yẹn náà Ọlọ́run á bá wa wá nǹkan ṣe nítorí pé a lè sọ pé èèyàn ló máa wá nǹkan ṣe bọ̀ sí láìpẹ́ láì jìnnà àtúnṣe máa padà wá. Ẹ ṣé àdúpẹ́. Ẹ bá wa kí gbogbo ilé mọ́mì gbogbo àwọn tẹ́ ń wò gbogbo wa náà pátá la nídìí ìrànlọ́wọ́ Ọlọ́run àwọn gbogbo wa lọ́wọ́. Ẹ ní dáàmú ẹ rágbá sílẹ̀ ní rákò bá dàbá o ọkàn yín tí náà balẹ̀ ọmọ yín náà bá àánú pàdé o ìrìn àbá ní tẹ̀ wá náà ní dáàmú o ẹ ní fẹ́ yìí sàṣemọ́ o.